Good afternoon. This is the news at 1 on Dominion Television, Ibadan. I am Olusegun Fawole. First, the headlines. Federal government targets ghost workers in fresh payroll audit. On the foreign scene, Rapid Support Forces attack in Western Darfur kills 30. United States moves to slap new duties on solar imports from Asia. And in sport, Chelsea eye Guirassy as Osimhen alternative. Now, the news in detail. The federal government, through the Office of the Accountant General of the Federation, has begun a personnel audit aimed at identifying and removing ghost workers from the federal civil service payroll. The development was disclosed in a memo signed by the Director of Administration, Office of the Accountant General of the Federation, Dauda Abdul Hamid. The circular was addressed to all directors of finance, audits, and federal pay offices across ministries, departments, and agencies to announce the commencement of a service-wide nominal role update and a comprehensive personnel audit. This move comes amid growing concerns over the mass migration of civil servants, many of whom reportedly continue to receive government salaries after relocating abroad. The federal government has announced a full closure of the Ijora Bridge in Lagos starting from 27th April for critical repair works. The Federal Comptroller of Works Lagos, Mrs. Olukorede Kesha, made this known during an inspection of the bridge yesterday. Kesha said the bridge connecting Ijora Causeway to Apapa needed comprehensive repairs, especially replacement of defective bearings beneath the deck. She also acknowledged the disruption the closure would cause, but said that it was necessary for the safety of commuters and to prevent further deterioration. Officials of the Nigerian Airspace Management Agency have carried out flight checks to begin the process for the commencement of commercial flights at the Gateway International Airport, Ogun State. Speaking after conducting the check, the manager, Flight Calibration Service, NAMA, Engineer Miri Selzen, said that the aim of the check was to ensure that it aligned with the proposed procedures defined for the airport. The manager commended the state government for establishing such an impressive airport in a very short time, calling for the installation of the instrument landing system and other navigational instruments to aid flight movements at the airport. Selzen said that the validation of the procedure is to facilitate the arrival of aircraft at the airport, expressing hope that with the level of work done, it will become a destination for airplanes soon. The paramilitary Rapid Support Forces has launched an attack on El Fasher provincial capital of North Darfur, killing more than 30 people on Sunday. The region in Sudan's west has seen a growing number of attacks in recent months as the war between RSF and the government armed forces has entered its third year. The RSF renewed its attack on Monday, shelling residential buildings and open markets in the city. Since then, it has launched many attacks on the city and two major famine-hit camps for displaced people on its outskirts. The United States has announced a move to slap tariffs of up to 3,521% on solar panels from Southeast Asia, a move aimed at countering alleged Chinese subsidies and dumping in the sector. The decision, which was unveiled yesterday, comes after anti-dumping and countervailing duty investigations filed around a year ago by several US and other solar manufacturers. The tariff on companies from Cambodia, Thailand, Malaysia, and Vietnam will be needed to ratified at a meeting of the International Trade Commission in June.
Russian forces have retaken a monastery in Russia's Kursk region where Ukrainian troops have been holed up. A Russian military telegram channel said that the Ukraine had deployed troops, artillery and drone launchers at the historic site, which is said Russia had retaken after 10 days of fierce fighting. Russia is close to expelling the last Ukrainian troops from Kursk region, where they smashed across the border in a shock in Kherson last August, and responded by sending in heavy reinforcements, including soldiers from its ally, North Korea. Iran's Foreign Minister Saeed Abbas Araghchi will visit China tomorrow. The announcement came after the Iranian Foreign Ministry said yesterday that its top diplomat will visit China ahead of a third round of nuclear talks between Tehran and Washington due on Saturday in Oman. The two sides will discuss bilateral relations and international and regional hotspot issues of common concern. The visit is believed to have great significance for deepening political mutual trust between the two countries. And now talking sport. English Premier League side Chelsea are considering making a move for Guinea and Borussia Dortmund striker Serhou Guirassy as an alternative to in-demand Napoli striker Victor Osimhen. The Blues have been linked with Osimhen since last summer, but his hefty release clause has hindered a move. As a new summer transfer window approaches, the Blues are considering testing the Guinea forward in case they are priced out of the move for Osimhen again. Currently on loan from Napoli, Osimhen is set to leave Galatasaray when his loan spell ends, and Napoli are willing to let him walk for €75 million. You can visit our website on www.dominion.org.ng to listen to us live and interact with us. You can also follow us across our social media platforms: Facebook, Instagram, TikTok, YouTube, and LinkedIn @Dominion Broadcast and X @Dominion Cast. And that ends the news at 1. I am Olusegun Fawale. Thank you for listening and good afternoon.
Ẹ káàsán akínyìn pé ẹ kú dédé àsìkò yìí. Ìròyìn àgbáyé ló ń dé sí ojú ìwòran yín láti iléeṣẹ́ móhùnmáwòrán ti Dominion. Olúbùnmi Ọ̀kẹ́ ló mú ìròyìn ọ̀hún wá sí ojúgbọ́ yín. Ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ ti fojú sí àwọn òṣìṣẹ́ eléyìí tó ń bẹ nínú àtẹ tí wọ́n fi ń sanwó àmọ́ tí wọn ò sí lẹ́nu iṣẹ́ pẹ̀lú bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní yẹ ìwé ìsanwó wò lóní pẹrẹwu. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ikọ̀ eléyìí tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì sọ di mímọ̀ wípé àkọlù tó wáyé lẹ́nu lọ́lọ́ yìí ní ìwọ̀ oòrùn Darfur ti gbẹ̀mí àwọn èèyàn tó tó 30 níye. Bákan náà ní ilẹ̀ Amẹ́ríkà ti ń gbé ìgbésẹ̀ láti tún san kòńkò owó orí ọjà titun lórí agbada tó ń lo ìtànsán-òòrùn eléyìí tí wọ́n ń gbé wọ ilẹ̀ Amẹ́ríkà láti ilẹ̀ Asia. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ló ti ń fojú sí Guirassy báyìí gẹ́gẹ́ bí ẹni tí wọ́n lò láti fi rọ́pò Osimhen. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ nípasẹ̀ ọ́fíìsì olùṣírò owó àgbà nílẹ̀ yìí ló ti gbìnàyà ètò láti gbọn ìwé owó wò yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ léyìí tó sì ní àfojúsùn mímọ̀ àwọn tó wà lẹ́nu iṣẹ́ àti àwọn tí wọn ò sí lẹ́nu iṣẹ́ ọba kúrò nínú ìwé eléyìí tí wọ́n fi ń san owó fáwọn òṣìṣẹ́ ọba ilẹ̀ yìí. Ìgbésẹ̀ yìí ni wọ́n sọ lójú ẹ̀ nínú lẹ́tà tí ó ti ọ̀dọ̀ olùdarí ìṣàkóso lọ́fíìsì olùṣírò owó àgbà nílẹ̀ yìí Dauda Abdulhamid jáde. Níbẹ̀ ni àtẹ̀jáde ọ̀hún ló ti sọ̀rọ̀ lórí gbogbo àwọn olùdarí ẹ̀ka ètò ìṣúná àti ẹ̀ka tó ń ṣe ìyẹ̀wé owó wò àti àjọ eléyìí tó ń san owó fún gbogbo àwọn òṣìṣẹ́ ọba tó fi mọ́ iléeṣẹ́ ọba, àjọ àti gbogbo ẹ̀ka ọ̀hún nínú eléyìí tó ti kéde wípé kí wọ́n gbìnàyà ètò eléyìí tí wọ́n fi ṣe àyẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́ lórí àwọn tí wọ́n ń sanwó fún tó wà lábẹ́ ìwé owó ti ìjọba àpapọ̀. Ìgbésẹ̀ yìí ló sì wá lẹ́yìn ìkànmínú ọ̀kan-ò-jọ̀kan lórí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ọba ṣe ń fi ilẹ̀ yìí sílẹ̀ lọ sí orílẹ̀-èdè míì léyìí tó sì jẹ́ pé ọ̀pọ̀ nínú wọn ni wọ́n ṣe ń gba owó oṣù lásìkò tí wọ́n wà ní ilẹ̀ òkèèrè. Ìjọba àpapọ̀ ló ti kéde títì afárá Ìjọra nílùú Èkó pa bẹ̀rẹ̀ láti ọjọ́ 27 oṣù tá a wà yìí láti lè ṣe àtúnṣe tó lóòrìn. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún ti iléeṣẹ́ ìjọba eléyìí tó ń rí sí iṣẹ́ ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, abilékọ Olúkórèdé Kíṣà ló ṣíṣọ lójú ọ̀rọ̀ yìí nínú àbẹ̀wò eléyìí tó ṣe sí afárá ọ̀hún lánàá. Ó sọ di mímọ̀ wípé afárá ọ̀hún ló so Ìjọra papọ̀ mọ́ Àpápá léyìí tó sì nílò àtúnṣe lóní kánmọ́nkíá, pàápàá jùlọ ṣíṣe ìpàṣípààrọ̀ ọ̀kan-ò-jọ̀kan àwọn ibi tí ó ti dẹnu kọlẹ̀ àti àwọn nǹkan tó nílò àtúnṣe. Bákan náà ló sọ di mímọ̀ wípé títì afárá yìí òun náà ni yóò dí lílọ bíbọ̀ ọkọ̀ lọ́wọ́, àmọ́ ó pọn dandan fún ààbò àwọn tí wọ́n ń lo ojú ọ̀nà àti láti má jẹ́ kí afárá náà kó bàjẹ́. Èyí tí ohun ti iléeṣẹ́ pápákọ̀ òfurufú jáde àwọn òṣìṣẹ́ eléyìí tó ń ṣe àkóso ojú òfurufú ilẹ̀ yìí òun náà ni wọ́n ti ṣe àyẹ̀wò sáwọn ọ̀kan-ò-jọ̀kan lílọ bíbọ̀ ọkọ̀ òfurufú eléyìí tí wọ́n ní ìgbésẹ̀ ọ̀hún ló wà láti lè jẹ́ kí wọ́n mọ àwọn ọkọ̀ òfurufú tó jẹ́ ọkọ̀ èrò eléyìí tó ń bẹ ní pápákọ̀ òfurufú ti ìpínlẹ̀ Ògùn. Nígbà tó ń sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n ṣe àyẹ̀wò fínífíní sí àwọn ọkọ̀ òfurufú ọ̀hún, ẹni tó jẹ́ aṣojú fún àjọ NAMA onímọ̀ ẹ̀rọ Mary Selson sọ di mímọ̀ wípé àfojúsùn òun náà ní láti rí i dájú wípé ìlànà lílọ bíbọ̀ ọkọ̀ òfurufú ní pápákọ̀ òfurufú yìí ló wà ní ìbámu pẹ̀lú ohun tí wọ́n gbé kalẹ̀ fún iléeṣẹ́ pápákọ̀ òfurufú. Alákòóso ọ̀hún ló lu ìjọba ìpínlẹ̀ Ògùn lọ́gọ ẹnu fún ṣíṣe ìdásílẹ̀ irúfẹ́ pápákọ̀ òfurufú eléyìí tó gbóúnjẹ fẹ́gbẹ́ gbà wò bọ̀ yìí pẹ̀lú ọ̀kan-ò-jọ̀kan àwọn irinṣẹ́ eléyìí tí wọ́n lò. Ó sọ di mímọ̀ wípé àwọn irinṣẹ́ tó dúró re òun ni. Selson tún sọ di mímọ̀ níbi tó ti ṣe ìjọlóǹtẹ̀ ọ̀kan-ò-jọ̀kan ìlànà eléyìí tí ó mú kí lílọ bíbọ̀ ọkọ̀ àti bíbà ọkọ̀ òfurufú ọ̀hún kó jẹ́ èyí tí ó wà ní ìbámu pẹ̀lú ìlànà tó yẹ. Nígbà tó ń fi ìrètí hàn wípé ìpele iṣẹ́ tí ọwọ́ dé dúró báyìí ló jẹ́ eléyìí tí ó jẹ́ pé láìpẹ́ láìjìnà àwọn ọkọ̀ òfurufú yóò mọ̀ fò yóò sì tún máa balẹ̀ sí pápákọ̀ òfurufú náà. Nínú ìròyìn tó ti ilẹ̀ òkèrè jáde, àwọn iléeṣẹ́ eléyìí tó farakín ti iléeṣẹ́ ọmọ ogun ni wọ́n ti sọ di mímọ̀ léyìí tí wọ́n ti gbìnàyà àkọlù kan lórí El Fasher eléyìí tó jẹ́ olúùlú ilẹ̀ àríwá Darfur
léyìí tí ìròyìn sọ di mímọ̀ wípé àkọlù ọ̀hún ló ti mú àwọn èèyàn tí wọ́n ti lé ní 30 láti gbẹ́mìí ní ọjọ́ ìsinmi tó kọjá. Gẹ́gẹ́ bí ìròyìn tó ń ti ìwọ̀ oòrùn Sudan ní ẹkùn ọ̀hún jáde ti sọ di mímọ̀ wípé ọ̀kan-ò-jọ̀kan àkọlù lẹ́nu lọ́ọ́lọ́ yìí ló ti ń wáyé pẹ̀lú bí ogun láàrin RSF àti ti ìjọba ilẹ̀ ọ̀hún tó ti wọnú ọdún kẹta tí ogun ti wà láàrin àwọn méjèèjì. Gẹ́gẹ́ bí àkọlù ọ̀tún eléyìí tí RSF tó ṣe báyìí ní ọjọ́ Ajé níbi tí wọ́n ti ṣe àkọlù sí àwọn iléègbé àti àwọn ọjà ìta gbangba ní ìlú náà. Láti ìgbà náà ni wọ́n tún ti gbìnàyà ọ̀kan-ò-jọ̀kan àkọlù ní ìlú àti àwọn ibùdó méjì tó ṣe gbòógì níbi tí wọ́n kó àwọn èèyàn tí ogun tó léńdé pamọ́ sí. Ilẹ̀ Amẹ́ríkà ló ti kéde ìgbésẹ̀ láti tún san kòńkò owó orí lórí ọjà eléyìí tí ilẹ̀ Asia tó ń pèsè pẹ̀lú àwọn owó eléyìí tó tó 3,500 èyí tí ṣe ìdá 11 lórí agbada ìtànsóòrùn eléyìí tí ìlà oòrùn gúúsù Asia tó ń gbé wọ ilẹ̀ Amẹ́ríkà. Ìgbésẹ̀ yìí òun náà ni láti fi tún di èyí tí ilẹ̀ China tó gbé kalẹ̀ léyìí tó ṣe owó ìrànwọ́ fún ẹ̀ka náà. Ìpinnu yìí òun ni wọ́n ṣíṣọ lójú ẹ̀ lánàá léyìí tó sì ń wá lẹ́yìn tí ilẹ̀ China tí ó ti gbé ìgbésẹ̀ tiẹ̀ léyìí tí wọ́n sọ di mímọ̀ wípé ilẹ̀ Amẹ́ríkà láàrin ọdún kan sẹ́yìn òun náà ni ọ̀kan-ò-jọ̀kan àwọn iléeṣẹ́ tó ń pèsè agbada sólà ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ lọ́nà tí wọ́n fi máa gbé ọjà ọ̀hún wọ ilẹ̀ Amẹ́ríkà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn iléeṣẹ́ ọ̀hún tí ọ̀rọ̀ kàn tí wọ́n san kòńkò owó orí mọ́ wọn lórí òun náà ni láti ilẹ̀ Cambodia, Thailand, Malaysia àti Vietnam léyìí tí wọ́n sì nílò láti jókòó sọ̀rọ̀ lórí ẹ̀ nínú ìpàdé tí wọ́n ní yóò wáyé pẹ̀lú àjọ tó ń rí sọ̀rọ̀ okòwò àgbáyé nínú oṣù kẹfà ọdún tí a wà yìí. Nínú ìròyìn tó ti ilẹ̀ Russia jáde tó sì ní ṣe pẹ̀lú ilẹ̀ ọ̀hún àti Ukraine, àwọn iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ Russia òun náà ni wọ́n ti ṣe àmúgbòrò tí wọ́n sì tún ti gba ẹkùn Kursk yọ báyìí léyìí tí àwọn ọmọ ogun ilẹ̀ Ukraine tí wọ́n ti tò kalẹ̀. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ogun ilẹ̀ Russia bí wọ́n ti ṣe gbé e jáde ní ojú òpó ti Telegram wọn, níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé ilẹ̀ Ukraine ló ti kó ọ̀pọ̀ àwọn ọ̀wọ́ ọmọ ogun àti irinṣẹ́ tó fi mọ́ ẹ̀rọ ayárafẹ́fẹ́ eléyìí tó ń fò ní ojú òfurufú lọ sí ibùdó ogun náà, léyìí tó sì sọ di mímọ̀ wípé ilẹ̀ Russia òun ló ti tún ibẹ̀ gbà lẹ́yìn ọjọ́ 10 tí ìjà lágbára tó fi wáyé. Ilẹ̀ Russia ló ti súnmọ́ kíkó gbogbo àwọn ìwọ ọmọ ogun ilẹ̀ Ukraine tí ó jẹ́ ọ̀wọ́ tó kẹ́yìn kúrò ní ẹkùn Kursk níbi tí wọ́n ti ṣe ọ̀kan-ò-jọ̀kan àkọlù tó ti wáyé láàrin ogun tó ń bẹ láàrin ilẹ̀ méjèèjì. Nínú ìròyìn tó ti ilẹ̀ Iran jáde tó sì tún ní ṣe pẹ̀lú ilẹ̀ China, ẹni tó jẹ́ alákòóso tó ń rí sọ̀rọ̀ ilẹ̀ òkèrè fún ilẹ̀ Iran Said Abbas lóyìn yóò ṣe àbẹ̀wò sí ilẹ̀ China lọ́la. Ìkéde yìí ló wá lẹ́yìn tí iléeṣẹ́ tó ń rí sọ̀rọ̀ ilẹ̀ òkèrè ní ilẹ̀ Iran tó sọ di mímọ̀ lánàá wípé àwọn aṣojú pàtàkì rẹ̀ ni wọ́n ṣe àbẹ̀wò sí ilẹ̀ China ṣáájú ti ìfọ̀rọ̀wérọ̀ ẹlẹ́ẹ̀kẹta irú ẹ̀ tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan ìjagun ti nuclear eléyìí tó ń bẹ tí ó wáyé láàrin Tehran àti Washington ní ọjọ́ àbámẹ́ta tó ń bọ̀ ní Oman. Gẹ́gẹ́ bí àwọn igun méjèèjì yóò ti ṣe jókòó tí wọ́n sì jíròrò lórí ìbáṣepọ̀ tó ń bẹ láàrin àwọn méjèèjì àti àwọn ọ̀rọ̀ tó ṣe gbòógì tó ń kan àwọn orílẹ̀-èdè méjèèjì lóminú. Àbẹ̀wò ọ̀hún ni ìgbàgbọ́ wà wípé yóò ní ipa tó lóòrìn láti tún mú kí ìmúgbòòrò kó dé bá agbo òṣèlú àti ìfọkàntán láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni ìròyìn ti sọ di mímọ̀ wípé wọ́n ti ń gbèrò láti gbé ìgbésẹ̀ fún atamátàsé ti ilẹ̀ Guinea tó tún jẹ́ atamátàsé fún ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund èyí Seun Guirassy gẹ́gẹ́ bí ẹni tí wọ́n lò láti fi dípò atamátàsé Victor Osimhen. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea òun náà ni ọ̀rọ̀ ti léde wípé tẹ́lẹ̀ òun ni wọ́n ti ké sí Osimhen nínú sáà tó lọ kẹ́yìn, àmọ́ tó jẹ́ wípé láti yọ̀ǹda rẹ̀ lóníbàkan nínú ìgbésẹ̀ ọ̀tún eléyìí tí wọ́n ń gbé báyìí òun náà ni láti lo àtàmátàṣe ti Borussia Dortmund láti fi dípò Osimhen.
kò ní jù báyìí lọ fún ìròyìn àgbáyé wa fún ti àsìkò yìí. ẹ lè darapọ̀ mọ́ ojú òpó ìbánidọ́rẹ̀ẹ́ wa ní www.dominion.org.ng láti wò wá àti láti tẹ́tí sí wa. ẹ tún lè kàn sí àwọn ìtàkùn alátagbà wa yòókù ní ojú òpó ti Facebook, Instagram, TikTok, YouTube àti LinkedIn @Dominion Broadcast, ní ojú òpó ti X @DominionCast. níbẹ̀ lẹ́ẹ̀tì ríra wa wò. èyí lópin ìròyìn